Alámọ Akéwì. Alámọ kẹ́mọ́ tún dé ọ̀pẹ́ mọ́ wọlé mọ́ rọra. A ò nílò láti wẹjú ká tó dáfìmọ̀ láàrin ọjà. Bẹ́ẹ̀ bá ti gbóhùn mi bẹ́ẹ̀ ti mọ̀ pé mi náà ni. Ìṣe pàtàkì àṣà wa ni mo fẹ́ àsọ̀rọ̀ bá o. Torí tẹnitẹni àkísà ẹni tààkàn. Ìmú ìlónìí nǹkan mo. Iwájú lónìí gbadagi. Àgbò ìsàlẹ̀ mẹ́bí lónìí ọ̀hún. Ọmọ pé lágìrì tó bá dojú kọ ògiri mẹ́bí tó giri níṣẹ́. Bàbá ọmọ lọ́lọ́mọ ẹgbọ́n gbọ́ o. Àwa lálàṣà àṣà Yorùbá gbà yìí púpọ̀. Ẹni tó bá sọ lẹ́nu mẹ́bí ló sọ àpò ìyàkọ́. Ẹ̀dà tó bá sọ àṣà nù mẹ́bí ló sọ wúrà àṣẹrọ̀fọ̀. Kákàwé tó kágbàgbé àṣà kò dára rárá o. Kágbẹ̀sì tán káwá fàṣàṣẹ̀ sí kálájú tó káwá ní àṣà bàbá wa ò jẹ́ nǹkan kan. Kò sóhun tá a ń ṣe tí ò láṣà nínú o. Torí àìlẹ́gbẹ́ ìlàṣà fẹ́ni tó bá mọ tí à ń pè láṣà gangan. Àṣà ìgbéyàwó ń bẹ́ẹ̀ mọ́ gbọ́ o. Níṣu lọ́ka ìní Yorùbá ń ṣe tiwọn. Àárọ̀ ohun ọ̀wẹ̀ mẹ́bí àṣà ìranra ẹni lọ́wọ́ ni. Àṣà oge ṣíṣe ń kọ́ o. Kákòsù kálẹ̀ ti ró o. Àṣà ìsọmọ lórúkọ kásọmọ lórúkọ tó wù yìí láyé ń bí. Àṣà ìsìnkú ń bẹ. Àṣà oyè jíjà sì tún wà. Àṣà ìkíni ń kọ́ mẹ́bí gbogbo rẹ̀ níbẹ̀ nínú àṣà wa. Àṣà ń pọ̀ ojú inú bá a kò bá ní fòlòlò fọhùn láàyè ń bí. Pàtàkì ńláṣà láwùjọ ẹ má ṣe jẹ́ àgbàgbé o. Borí ti ṣe pàtàkì lára mẹ́bí bẹ́ẹ̀ ńláṣà ṣe pàtàkì láwùjọ wa. Torí ẹ̀dá tí ò bá lórí okó èèyàn yìí ló jẹ́. Àwùjọ tí ò bá láṣà ń kọ́ o. Ẹ mọ̀ gbókò àwùjọ ni. Yorùbá kì í ṣòkò àwùjọ rárá torí aláṣà aláyè ńlá wa. Lára àwọn àkóónú àṣà yìí ní kíni orin, ọmọ títọ́, èdè, oúnjẹ, ìṣèjọba, iṣẹ́ ọnà. Ẹ wá farabalẹ̀ gbọ́ pàtàkì àṣà wa. Àṣà Yorùbá ló ní káwọn aṣọ tó pàṣírí mọ́ o. Torí Yorùbá kì í fẹ̀yà ara ṣẹ̀ sí. Ọmọ pé àṣà Yorùbá tá a gbé tì í ló fàwọ̀ kú wọ aṣọ. Bọ́mọ bá sunkún orin la fi rẹ̀mọ lẹ́kún o. Orin ìrẹmọlẹ́kún, orin akọ́nilọ́gbọ́n, orin ìkìlọ̀ ìwà, gbogbo wọn mẹ́bí nítù àwùjọ ṣe. Èdè ń kọ́ o. Pàtàkì ilédè nínú àkóónú àṣà wa. Alákọ̀wé tó ní ọmọ ò gbọ́dọ̀ sọ fanákùlà nílé. Èdè bàbá ńlá tirẹ̀ ló ń pè ní fanákùlà ọ̀hún. Èdè Yorùbá tó kún fún àpọ́nlé. Èdè ọ̀hún kún fọ́pọ̀ iyì ẹ mọ́ gbọ́ o. Ká lo ẹ fọ́jú ni lọ. Ká lo èdè àpọ́nlé fẹ́ni tá a jọ jẹ́ ìrọ̀. Àmọ́ ọ̀mù kálàáfíà ó wà láwùjọ ni. Àṣà ìkíni ń kọ́ o. Bèbí ń bẹ nínú ohun tá a fi mọmọlúwàbí nílẹ̀ tiwa. Ẹnìkan ní bímọ ìgbà èèyàn yìí níwò o. Ọmọ títọ́ mẹ́bí ara àkóónú àṣà wa ni. Ohun tó wá ṣe pàtàkì nìyẹn tẹ́tí ẹ̀ gbọ́ o. Kíkó wá pinnu kó sì mú pinnu ọ̀hún ṣẹ. Pé àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Àṣà Yorùbá kò ní tinú ilé tèmi bàjẹ́. Torí tẹnitẹni ẹ jẹ́